ayé ilé asán. Ọjọ́ kan ló a dàgbà. Kò ní lè dóbò mọ́. Àwọn ọmọ a máa ṣe sílé mama ò ní lè ṣe hush baby. Gbogbo a ti dẹnu kọlẹ̀. Kò sẹ́ni tí inú ayé yìí. Dáàdì mi, dáàdì ò fẹ́ kú ni. Dáàdì ló wà nílé láti jẹ ká dáàdì lọ́kàn. Irú ọmọ wa rèé torí ọjọ́. Mo jẹ jìyà lórí àwọn ọmọ mi o. Ayé mi tèmi bá mi. I'm not going to be able to do it.